oníbà ẹkùn ẹgbẹ́ mi lẹ́kùn ẹ̀yà oníbà ẹkùn ẹ̀mí ẹkùn mommy anonymous. What do you do for me? What did I do for you now? Why do you bless me like this? Ẹ̀yin tèmi, arábìnrin tí a mọ̀ sí MONIMONS jewelry ó ti sẹ́ndì àwọn gift gold sí arákùnrin tí a mọ̀ sí wèrè olórin Portable. Ó sẹ́ndì gift ọ̀hún sí o. Portable ó gbàdúrà fún arábìnrin yìí, ó sì sí ọ̀pọ̀lọpọ̀ kíkí fún arábìnrin MONIMONS jewelry. Ó ní kí lòun ṣe tóun fi deserve gbogbo àwọn nǹkan tí arábìnrin yìí kó fún òun. Ẹ ṣáà rí inú fídíò náà, ó yá ẹ jẹ́ ká gbọ́ látẹnu Portable. MONIMONS ó kó irin fún mi wọ́n góòlù ni o. Ẹ wò irin kò ń ṣe táyà mọ́tò yín o, kò ń ṣe irin mọ́tò. ìfọ̀ mi lẹ́lẹ́ yẹlẹ́ ilé ìrànlẹ́ dáàdì yìí. ẹ̀mí ẹkùn wọ́n fọwọ́ sí i. Mommy anonymous MONIMONS jewelry. First anonymous woman wey I go see na him be MONIMONS jewelry. Give me ni. Màá kó gbogbo ẹ̀ jáde. Wọ́n sì ẹlẹ́dàá mi àwọn ẹ̀fà mi ẹ̀wọ̀ mi ò nà bá ẹ máa rà lọ́wọ́ wọn ni wọ́n tà ní o. Kí ló jábọ̀? Máyà kí gòdù jábọ̀ o. Orí mi o, ẹlẹ́dàá mi o. Mommy anonymous MONIMONS jewelry. Òun là ń ṣàlàwà o. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ̀ ń ta ṣéènì tẹ̀ ń ta góòdù bẹ́ẹ̀ ni o. Bọ̀bọ̀ wá wọlé kó bọ́ síbí kó wá wọ kínní. Ọwọ́ mi ò lè gé. Ọ̀gbẹ́ni wíẹ̀ kó ṣáà ti wọ bẹ̀. Ẹlẹ́dàá mi o ṣàbẹ̀ ni o. Mommy anonymous MONIMONS jewelry. Mommy anonymous, God bless you. Mi ò polówó wọn fún mi ni o. Wọ́n ní kí n máa lù. Ayé mi o! Mommy anonymous wọ́n sọ mí dọba. Wọ́n sọ mí dọba. Ògo ni mí. Mommy anonymous MONIMONS jewelry. You get level. You get level. Méjì kábíyèsí o. Ẹgbẹ́ mi kábíyèsí. Kábíyèsí o. Mommy anonymous. Sáàkì o. Yé. Sáàkì o. Wàhálà dé. Mo tẹ̀sí ṣẹ̀ṣẹ̀ fẹ́ blow ni o. Sàṣù ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìwòlè lè fún àti Mommy anonymous. Yé. Kiri. Bá ń ṣe. Ilé yé. Ẹlẹ́dàá mi bá mi ṣe. Ẹlẹ́dàá mi kí lè lè báyìí. Bá mú. Ó jábọ́ kò fọ́ o. Ọba ló máa ń lù. Ọba ló ń lù. Ẹ fọ mi lọ́ba. Ọba. Ló mú mi o. Òtútù ló mú mi o. Òtútù ló mú mi. Òtútù mú mi ni. Gbogbo ọrùn mi òtútù ló mú mi. Ẹ gbà mí. Mommy anonymous MONIMONS jewelry. Kóòdù Kashmir. Fẹlẹ́ ìsì. Fisi kò pọ̀jù. Fisi ọba ni mí. What the thing wey you ma give me plenty o. You still fall for here. Kámẹ́rà gbogbo ẹ̀. Àwọn òrùka ká ẹ. Àwọn òrùka ká. Mommy anonymous. I'm happy. Come here my mouth. I'm happy. You make me happy. You be happy forever. Amen. You make me happy today. Anoni ṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ wálé ni. Ìṣẹ̀ṣẹ̀ àgbẹ̀yìn náà. Mommy anonymous MONIMONS jewelry. Mommy pupa yẹn ni. Òyìnbó pẹ́ kò pọ̀jù o. Ògo ni mí o. Aláwọ̀ àlàyé. Gbogbo ẹ̀ wá ṣàbẹ̀. Ìjọ. Tàtí ẹ̀ kan ṣàbẹ̀ jáde. Eléyìí lásán 70 million ni. Eléyìí 70 million ni. Eléyìí 70 million ni. Eléyìí 120 million. Eléyìí 130 million. Eléyìí 700 million. Eléyìí 1 billion. Gbogbo nǹkan yẹn 100 billion trillion. Mommy anonymous ló gbé sí mi náà. MONIMONS jewelry.